kọ́ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Ọlọ́run a máa yàn láti fi ibi pa àyàn. Ó sọ fún ọmọọṣẹ́ ni ó ní mo fi ibi pa yín kí n lè ba rẹ̀ yín lẹ̀. Ìgbà míì Olúwa máa mọ̀ ṣe àwọn bàbá wa wọ́n ní yóò jẹ́ ọlọ́gbọ́n wọ́n ní tàǹtí sáré. N táwa pè ní ìyá yẹn ìrírí lọ́lọ́run máa ń pè kì í ṣe ìyá. Ó gbọ́dọ̀ máa sọ pé ìyá yìí tó ìyá yìí tó ìyá yìí tó Jésù kò bá mi lára mu. Irọ́ tó ní ò bá ẹ lára mu ẹ ara rẹ ló gbọ́rọ̀ fún ẹ ara ló pọ̀npọ̀ sórí yẹn fún ẹ kì í ṣe ẹ̀mí mímọ́. Torí ẹ̀mí máa ṣe kó yẹ pé n tó ń la kọjá yẹn o nílò ẹ o nílò ẹ. Ọlọ́run kọ́kọ́ máa mú yàn wálẹ̀ kó tó di pé yóò gbé yàn ga. Ìwà rẹ̀ ni ìwà rẹ̀ a kọ́kọ́ mú ẹ wálẹ̀ wa a máa gbé ẹ ga a máa gbé ẹ ga. Akaso ìṣerere kò sẹ́ni tí mo ṣe akaso wo ló rọrùn gùn. Ẹ máa wo staircase ilé wa ni ó di pé màá mi tẹ́lẹ̀ mi tó bá gbẹ́sẹ̀ méjì ó ti rẹ̀. Mọ́tọ́ bá mọ staircase gùn ibi tó dáa jù kéèyàn ti lè ṣe ìdárayá tí egun ẹsẹ̀ rẹ̀ ó ti gbó staircase.